Nigeria update ṣé bẹ́ẹ̀ tí màbá ṣe máa ń ṣe àwọn ọ̀rọ̀ tó ń lọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá nílẹ̀ Oòduà lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáńlá ayé náà la máa mú wá fún wa lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n gba ìtúsílẹ̀ tí wọ́n ti padà sọ́dọ̀ àwọn òbí wọn àwọn nǹkan kan jáde àwọn nǹkan kan súyọ lórí ìṣẹ̀lẹ̀ yẹn iná ni mo mú wá fún yín mo ní ká jọ gbéyẹ̀wò kí ni àwọn èèyàn wí kí làwọn èèyàn ń sọ nípa rẹ̀ gómìnà Olúwaṣèyí Mákindé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ó sọ àwọn ọ̀rọ̀ kan léyìí tó ní í ṣe pẹ̀lú bí àwọn ọmọ yìí bí àwọn ajínigbé àwọn mùjẹ̀mùjẹ̀ tí wọ́n pera wọn léèyàn bí wọ́n ṣe jí wọn gbé níjọba ìbílẹ̀ Oríire nílẹ̀ Ògbómọ̀ṣọ́ àti bí wọ́n ṣe rí ìyọ̀ǹdàgbà àti rescue operation àwọn tí wọ́n ṣiṣẹ́ papọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ṣiṣẹ́ papọ̀ tí wọ́n fi rí àwọn ọmọ yìí gbà kalẹ̀ láyọ̀ àtàláfíà láìsan ránṣọ gómìnà Olúwaṣèyí Mákindé ó sọ àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ kájọ gbéyẹ̀wò tí mo fẹ́ kájọ sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti fi èrò àti òye tí wọ́n sọwọ́ kí ni gómìnà sọ kí ni gómìnà wí gómìnà Olúwaṣèyí Mákindé ó ní òun fi àsìkò yìí o gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí àṣẹ tí ń bẹ lọ́wọ́ òun gẹ́gẹ́ bí àṣẹ tóun orí àga tóun jókòó lé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ó lòun rọ àjọ United Nations UN àti àwọn àjọ lájọ káàkiri àgbáláyé kí wọ́n ṣe ìwádìí kí wọ́n bá wọn ṣe ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé níjọba ìbílẹ̀ Oríire bí wọ́n ṣe kó àwọn akẹ́kọ̀ọ́ tó lé ní 40 àti àwọn olùkọ́ wọn àti bí wọ́n ṣe rí ìtúsílẹ̀ gbà láìsan ránṣọ àti àwọn nǹkan tó súyọ lẹ́yìn rẹ̀ gómìnà Olúwaṣèyí Mákindé ó ní òun pe gbogbo àwọn àjọ káàkiri àgbáláyé kí wọ́n bá wọn ṣe ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà ọ̀rọ̀ tí gómìnà sọ yìí ló ti wá ń foríṣiríṣi reactions ó ti ń foríṣiríṣi opinion ó ti ń fa oríṣiríṣi feels tí àwọn èèyàn ti fi ń sọwọ́ sí wa kí làwọn èèyàn wí kí làwọn èèyàn sọ kí n tó mú táwọn èèyàn wí táwọn èèyàn sọ wá ọ̀rọ̀ tí gómìnà Olúwaṣèyí Mákindé sọ yìí ó ti wá dé etí gbọ́ ó ti dé àrọ́wọ́tó àwọn aṣòfin wa lórílẹ̀‐èdè Nàìjíríà àwọn aṣòfin àgbà ìyẹn ní Senate wọ́n ti wá sọ̀rọ̀ lórí rẹ̀ wọ́n kìlọ̀ fún gómìnà Olúwaṣèyí Mákindé wọ́n ní kíkọ́ Olúwaṣèyí Mákindé pé kó dẹ́kun láti máa politicalize ìṣẹ̀lẹ̀ ìjínigbé pé ó ti wá tún sọ wípé kí àwọn àjọ àgbáyé United Nations kí wọ́n bá wọn ṣe ìwádìí ìṣẹ̀lẹ̀ náà wọ́n ní tí ò dáa tó ní wọ́n ní kí gómìnà Olúwaṣèyí dẹ́kun láti máa sọ ìsọkúsọ lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé yẹn pé kàkà kí gómìnà Olúwaṣèyí Mákindé tí ó fi máa dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ tí ó fi máa dúpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tí ó fi máa dúpẹ́ wárìrì fún gómìnà ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọ́n ní gbogbo àwọn ọ̀rọ̀ tí gómìnà Olúwaṣèyí Mákindé ń sọ yìí wọ́n ní ọ̀rọ̀ tó kù díẹ̀ káàtó ni o pé kí Olúwaṣèyí Mákindé ó jáwọ́ láti máa sọ ìsọkúsọ lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé ìṣẹ̀lẹ̀ ìkóni ìdíámọ́ra àwọn ajínigbé tí àwọn èèyàn lábí tí wọ́n jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ gbé àti àwọn olùkọ́ wọn wọ́n ní ṣe bá a ti dúpẹ́ àwọn ajínigbé kó àwọn ọmọ lọ wọ́n káwọn olùkọ́ ìjọba àpapọ̀ wọ́n sì pe àwọn ẹ̀ṣọ́ aláàbò káàkiri wọ́n sì ní kán lọ gba àwọn ọmọ yẹn lẹ̀ wọ́n sì rí àwọn ọmọ yẹn gbà láyọ̀ àtàláfíà wọ́n ní tọ́pẹ́ ló yẹ ká máa dúnà wọ́n ní kí gómìnà Olúwaṣèyí Mákindé ó dẹ́kun láti máa politicalize ọ̀rọ̀ yẹn o kí wọ́n láwọn èèyàn wí kí làwọn èèyàn sọ lórí ọ̀rọ̀ tí Olúwaṣèyí Mákindé sọ àti ọ̀rọ̀ tí Senate ọ̀rọ̀ tí àwọn náà sọ ẹ jẹ́ ká mú wá fúnra wa o gẹ́gẹ́ bí ìṣe wa síbẹ̀ tí mà wípé ń tá a bá gbọ́ ń tá a bá rí tó fìdí múlẹ̀ òun náà ni a máa mú wá fún wa lórí ìkànnì yìí torí pé a máa ń ní èrò kí pápọ̀ o ìwòye kí pápọ̀ lórí ọ̀rọ̀ ojú ọ̀tọ̀ọ̀tọ̀ ìwòye ọ̀tọ̀ọ̀tọ̀ la fi máa ń wo ọ̀rọ̀ torí pé Ọlọ́run ọba kò dá wa bákan náà bó ṣe rí lọ́dọ̀ tèmi ó lè má rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiyín bó ṣe rí lọ́dọ̀ tiyín ó lè má rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹlòmíì bí Ọlọ́run ọba Elédùmarè bí ó ṣe dálé ayé nìyẹn ẹ jẹ́ kí n kọ́kọ́ mú ọ̀rọ̀ tí gómìnà Olúwaṣèyí Mákindé gan sọ jẹ́ kọ́kọ́ mú wá fún wa kájọ gbọ́. The circumstances surrounding this incident are sufficiently grave and unusual to warrant independent scrutiny beyond our domestic institution. I therefore, with a full sense of responsibility
as the executive governor of Oyo State, called on the appropriate international human rights and accountability mechanism, including those within the United Nations system, to closely examine the facts surrounding this abduction and the circumstances of its resolution. Such scrutiny is not intended to undermine our institution. Rather, it is intended to reinforce public confidence that the truth will be established and that every person found to bear responsibility, regardless of office, influence, or affiliation, will be held accountable. Under the Constitution of the Federal Republic of Nigeria, the primary responsibility for national security rests with the federal government and the security agencies under its command. The Nigerian people therefore deserve a full and transparent account of what happened, who was responsible, whether they were institutional failures, negligence, or collusion at any level, and what measures must now be taken to ensure that no community is ever subjected to such an audit again. This is not about politics. It is about justice for the victims, reassurance for our people, and restoring public confidence that every Nigerian child can go to school without. Òun náà ni ẹ̀yin náà ti gbọ́ tí a mú wá fún wa yẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí gómìnà Seyi Makinde sọ lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé níjọba ìbílẹ̀ Oriire àti bí àwọn ọmọ yẹn bí wọ́n ti gba ìtúsílẹ̀ pẹ̀lú olùkọ́ wọn. Nínú ọ̀rọ̀ tí gómìnà sọ tá a mú wá fún yín yẹn, gómìnà jẹ́ pé wá wípé eléyìí kì í sọ̀rọ̀ òṣèlú o, kì í ṣe pé èèyàn ń fi òṣèlú gbọ́ ọ̀rọ̀. Ó ní ṣùgbọ́n kí òdodo kó lè bá àfojú hàn, kí àwọn lè bá a mọ ibi tí kùdìẹ̀kudiẹ kù sí, bóyá ìjọba ni ò sí dáadáa ní o, bóyá ìjọba àpapọ̀ ní o, bóyá ìjọba ìbílẹ̀ ní o, bóyá ìjọba ìpínlẹ̀ ní o, káwọn lè bá a mọ ibi tí nǹkan kù sí, káwọn ló sì lè bá a mọ ọ̀nà àbáyọ láti máa dẹ́kun irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, àti pé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kán lè mọ ìdí òdodo bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ gan, pé inú fi ń pe àjọ àgbáyé láti ṣe ìwádìí tó tọ́ àti ìwádìí tó yẹ ní ọ̀rìn kìnìún ìtọpinpin ìwádìí láti fojú bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ gan, láti fojú ẹ̀wọ̀n dé fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni àwọn èèyàn ń wí, kí làwọn èèyàn ń sọ? Ẹ jẹ́ mú wá fún wa gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí. Gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́, ẹ̀sọ́ David wọ́n ní dear governor, so you can call international human rights organization to come to your aid. This is poor hypocrisy. You ordered the demolition of the house of your perceived political enemy. Should ICC interrogate that too? You call on international powers at a time US is hell-bent on destroying them in this very critical time. Sir, you have a lot to do at home. Clear your own mess. This perception that you are beast cloaked in supposed gentle face engraved to your political aspirations. You don't have time. Clock is ticking. Let's wait if they will hear you, sir. Rasheed Olalekan Eleruwan. It is not wrong for the Oyo State governor to seek external support for transparency. Nigerians deserve the truth on security. Politics aside, I urge the governor to get to the root of the matter and sustain the relative peace we enjoy. But sir, there is an explosion in Ibadan. It did not call them to intervene. Alhaji Abdulrasaq wọ́n ní God bless you sir. Official Bright wọ́n ní good talk my governor. Bro Ọlájírè Ridwan Akala wọ́n ní Seyi Makinde ti fi èmi ò ní kà yẹn jáde o. Sunday Amao wọ́n ní dear governor Seyi Makinde, the United Nations organization does not have mandate to conduct the kind of investigation you are asking it to carry out.
Article 27 of the UN specifically prohibits UN intervention in matters that are essentially within the domestic jurisdiction of a sovereign state. Lawyers around you should be able to disagree with you within minutes of discussion of your request to get the United Nations involved. One, of course, there are exceptions which include indecencies that threaten international peace and security, or one that calls for the authorization of United Nations Security Council, especially if the kidnapping take internal or cross-border dimensions. UN takes note of crimes bordering on terrorism with the borders of sovereign states, but there is no record of the kind of intervention being sought since the establishment of the United Nations Organization in 1947. At best, UN, through UN Office on Counter-Terrorism, may offer technical assistance. In fact, Nigeria has in the past worked with the Third Office and the United Nations Office on Drugs and Crimes, UNODC. Your Excellency, if you know something about the kidnapping that the rest of us don't know, have the courage to spill the beans. Honestly, every right-thinking person wants to know if there are shenanigans involved. It appears you see or know something. Say something, sir. In your capacity as governor, there is the presumption that you should have first-hand intelligence reports of the circumstances surrounding the sad incident, which not only caused the lives of 2 teachers, but also the life of a member of our armed forces. I won't accuse your administration of making yet another reckless and decidedly defensive statement on the kidnapping without first asking you to explain to the good people of your state the prima facie of your report to the United Nations Organization to come perform a duty it never performed anywhere in world before and which does not have a mandate to perform under its charter, conventions, or protocols. The ones the UN performed in the past were in countries involved in armed conflict that resulted in widespread human rights abuses, genocide, and crimes of concern to the international community, such as in the former Yugoslavia, Rwanda, and Sierra Leone. It should also be pointed out that even in the request for this domestic feel-good factor of getting the UN involved, the onus of making the request does not lie on a state government. Foreign affairs is on the exclusive legislative list. That is why we cannot have a Ministry of Foreign Affairs domesticated in any of the 36 states. Your call on the United Nations amounts to jumping the gun. You cannot bypass the federal government if you wish to contact the United Nations. There are protocols engagement by state government with the international community should strictly be limited to seeking foreign investment, seeking development partners, and promotion of culture, tourism internationally. Foreign policy such as engagement with international bodies on the question of security is a no-go area. Going forward, Oyo State at this time needs all domestic hands to be on deck to take stock of all the ramifications of the kidnapping incident, including the rehabilitation of the victims and providing greater layers of protection to people most vulnerable to kidnappings. Muideen Ọlálékan Ọlágójú, àwọn ni wọ́n kọ yìí.
kí ni ìwòye tiyín, kí ni èrò tiyín lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, pàápàá jùlọ ọ̀rọ̀ tí gómìnà Olúwaṣèyí Mákindé sọ tó ní òun pe àwọn àjọ àgbáyé tó fi mọ́ United Nations láti wá bá wọn ṣe ìwádìí, kí wọ́n tọpinpin, kí wọ́n tanná ramọ́ranmọ́ wọn sí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wá níjọba ìbílẹ̀ Oríire tí wọ́n fi jí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tó lé ní 40 tó fi mọ́ àwọn olùkọ́ wọn, tí wọ́n fi lo odidi 56 days ní àhámọ́ àwọn ajínigbé, àti operation tí wọ́n fi gba tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ṣe papọ̀ tí wọ́n fi rí àwọn ọmọ yìí gbà kalẹ̀ láìsan ransom. Gómìnà Olúwaṣèyí Mákindé ní ilé kí sọ̀rọ̀ òṣèlú, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ ìjínigbé yẹn ó jẹ́ ìfúnnilára tó sì ń kọni lóminú pé ìdí ẹ̀ tó ń fi ń pe àjọ àgbáyé láti bá wọn ṣèwádìí kí n tó ṣókùnkùn níbi ìṣẹ̀lẹ̀ yẹn kó lè hàn sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè mọ ìdí òtítọ́ àti ìdí òdodo lórí ìṣẹ̀lẹ̀ náà, kí ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó lè balẹ̀, kí wọ́n lè máa mọ̀ wípé ìjọba ò sùn, ìjọba ò wararo, àti pé kí ìjọba lè mọ ibi tí kùdìẹ̀kudiẹ kù sí, káwọn sì lè mọ ọ̀nà àbáyọ láti máa dẹ́kun irú ìṣòro bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Ẹ ṣé bẹ́ẹ̀ sí ń wò, ẹ ṣé bẹ́ẹ̀ sí ń gbọ́ wa, ẹ jẹ́ ká mọ èrò àti òye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ ṣé bẹ́ẹ̀ sí ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ sí ń gbọ́, ẹ bá ní pín in, ẹ bá ní share rẹ̀ kó káàkiri àgbáláyé kó rìn jìnnà dáadáa. Tajudeen olówó òkè lórúkọ tèmi, ìkànnì Otasansan lẹ ti ń wò wá, lẹ ti ń gbọ́ wa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín. Thank you, God bless you.